ọlọ́jọ́ ìbí òní mo ní ọ̀yàyà rẹ̀ mo mọ nǹkan mọ̀ tí ká má rojú kòrò. Ìyá bàbá ṣe púpọ̀ lọ́rọ̀ rẹ̀ ìwọ lọmọ lákẹ́sì. Ó yá ẹ máa pé kò ṣe àṣẹ, ẹ máa pé kò ṣe àṣẹ. Ọdẹ roko ọdẹ pẹran, ẹran kìlọ̀ ọdẹ pa, ọdẹ pẹran òkété ọlọ́jọ́ ìbí. Ikú aré òkété àṣẹ, àrùn aré òkété àṣẹ. Ẹ máa pé kò ṣe ò àṣẹ, ẹ máa pé kò ṣe ò àṣẹ. Ọdẹ roko ọdẹ pẹran àṣẹ, ẹran kìlọ̀ ọdẹ pa àṣẹ. Ọdẹ pẹran ọ̀wáwá, ó yá owó àwa ọ̀wálé, ire àwa ọ̀wálé o. Ọmọ ọlọ́jọ́ bí òní orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Èmi ò wá dáṣẹ́ ara mi jẹ́ o. Àbúrò rẹ̀ Kristade ló rán mi sí ọ. Ó ní oge ayọ̀ níní ìṣọjọ́ bí ẹ̀gbọ́n mi àtàtà ó sì dákun wá bá mi kí. Ó ní kí ọ bí ológun ẹrú o. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní mbọ́ òde lè bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá ló pé lé o. Ǹlẹ́ ọmọ Ẹ̀gbá mọ lè ṣàbí ọmọ agbóngbò àkàlà. Ìwọ lọmọ erin jogun ọlá. Ọmọ àrídìí ògo lójú ogun. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Jógbẹ̀rú má jógbẹ̀kọ. Kò rẹ́rú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ̀gbá méjì ìjára wọn níyàn rárá. Bọ́kàn bá ní báyìí sí, èkejì á máa ní bá wà náà ni. Deborah ó ṣọdún òní náà o. Ó tún ṣe mí sí láṣẹ Elédùmarè. Nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ọkọ̀ ò ní kú mọ́ lórí. Kò sí bó ti wù kó o pẹ́ láàyè tó o. Òní tanná wo sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹ́nu. Ó máa lọ re, ó máa bọ̀ ire ni. Àbúrò rẹ̀ ní wí fún ọ wípé a ó jọ ṣàmọ́dún ẹ̀gbọ́n mi. Happy birthday to you, ma. With love from Kristade, your younger sister. Àṣeyí ṣàmọ́dún o. Ìgbà ọdún kan ní fún yín lágbára Ọlọ́run ọba. Bye. Amen. Thanks a lot. Yes, ma. You're welcome. Thanks a lot. Yes, ma. Yes, ma. All right, ma. Ó dàbọ̀, ma. Enjoy your day, ma. Are you too? Yes,